máa fi kánlẹ̀ lẹ́yìn wákà yẹn máa kó wọn kí tó sọ wákà yẹn kí tó kí wákà yẹn máa kí oní ìmọ̀ ìlú ọdún kan láàrin tó ti ṣe nǹkan tó ń ṣe ó ti bẹ̀rẹ̀ káfíńtà nígbà ẹ̀ka ọ̀pọ̀ ọdún bẹ̀rẹ̀ mi ò ráyè wáyé àkọ́kọ́ tí màá wáyé. Ó wá kún lọ́nà ó wíwá ó wíwé nígbà tó bá kọ́kọ́ kọ́lẹ́tà sí mi ó eléyìí o òun náà ń bẹ lọ́hùn kémi náà máa bọ́ lọ́hùn mi ò gbọ́dọ̀ ní nǹkan tí ò ní tẹ́lẹ̀ wá. Inú mi bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ ń gbàdúrà wa méjèèjì. Lẹ́yìn tí mo sọ yẹn bàbá kan ní wàá kọ̀ǹda ó yẹ kó o táwọn ṣe ìwé kálẹ̀ ìlú kan mo ní wàá kọ̀ fún àgbà bá ń sọ̀rọ̀ ẹ̀mí mi ní wákà yẹn ló yẹ ìkókó mi ó ní mo ṣàyé mo ṣàyé mo ṣe ìdúró ní mo ṣàyé mo ṣàyé mo ṣe ìdúró níyàwó ó ṣe wọ́n ní ó ṣàyé mo kí ẹ títí ó ṣàyé ni ó ṣe ẹ mo bàbá ẹ dá òwò ìwọ ni ayé mi yẹ kẹsì máa ṣe lọ ìwọ ni yẹ ayé mi yẹ kẹsì máa ṣe lọ ìwọ ni yẹ ayé mi yẹ kẹsì máa ṣe lọ. Pòfẹ́sà ayé pòfẹ́sà ayé bẹ̀rẹ̀ ìyá ń kú bàbá ń kú òun sọ pé òun ṣàyé òun ṣàyé òun ti dùn nìyẹn. Ẹ̀gbọ́n ń kú àkúrò ń kú òun sọ pé òun ṣàyé òun ṣàyé òun ṣe dùn nìyẹn. Bó ṣàyé ni ó ṣe ẹ bó ṣàyé ni ó kọ́kọ́ ṣe wọ́n ni ó ṣàyé mo kí ẹ títí. Bó ṣàyé ni ó ṣe ẹ mo bá ẹ dárò ìwọ nìyẹn ayé nìyẹn kó sì máa ṣe lọ. Ìwọ nìyẹn ayé nìyẹn kó sì máa ṣe lọ. Ìwọ nìyẹn ayé nìyẹn kó sì máa ṣe lọ. Mi ò ní sọ ìbẹ́ lọ lẹ́yìn. Òṣèlú kọ́lá bá rí ẹ̀sìn ni kọ́lá jẹ́ ká rí gbélélé o. Àmín. Ìbára rọ̀ bí ká. Rabbil izzati wal mulki wal salamu ala al mursalin wal hamdu.